onílé apá ọ̀tún mo mà kí wa, onílé apá òsì mo kí wa o. Ẹniọlá ìṣọ̀lá mo forí balẹ̀ fún gbogbo ajúnilọ. Kábíyèsí là kọ́ba, kárólé là kíjòyè, bàbá kẹ́ẹ̀pẹ́ ńlá kí baálé ilé. Mo kí gbogbo wa gbogbo tẹ́ ẹ ti ń gbọ́ o. Mo kí wa gbogbo tẹ́ ẹ ti ń wò mí. Ojú tẹ́ ẹ fi ń wò mí ò ní fọ́ o, etí tẹ́ ẹ fi ń gbọ́ mi ò ní di. Àníri ń gbé sọnù bí ò ṣe bí ọmọ. Ẹ kúlé o, mo tún ti gún wá sórí ètò. Lórí àkọ́tún ètò wa tá à ń bá bọ̀, ìbámu èdè Yorùbá, ẹjá sọ bí wọ́n ṣe ń sọ, ẹjá ṣe bí wọ́n ṣe ń ṣe kó lè bá a rí bó ṣe yẹ kó rí. Ọ̀pọ̀lọpọ̀ màjèṣí òde òní, kódà èyí wọ́pọ̀ láàrin àwọn àgbàlagbà ní ẹ̀pẹ̀lú. Wọ́n bá náà ń pa àwọn òwe wa kan, níṣẹ́ wọ́n máa ń fọ̀jẹ̀ pòjó tí wọ́n fi mọ́gàjí pe mọ́gàrà. Ọ̀pọ̀lọpọ̀ ìgbàlà máa ń gbọ́ ọmọ bà fọ́sùn tó jẹ́ pé ohun tá à ń wí kò bára àwọn ọmọ bíi tí wù kó mọ. Bóyá àìmọ̀ ló wá fà á, tàbí àìláfiyèsí, tàbí pé aṣáwò pé wọ́n kúkú ń sọ bẹ́ẹ̀, àwa náà ń bá wọn sọ. Ẹ sì jẹ́ ká máa yẹra wa wò. Ẹgẹ́ bá pẹ̀rọ òwe kan wá tá a sọ̀rọ̀ lé lórí lónìí. Gbogbo wa náà máa ń dá aláṣà tàbí kí n gbà máa ń pa lówe wípé ewúrẹ́ dúdú kò sọ pé òun ò bá àgùntàn rìn, àgùntàn ló ní yóò òun ò bí dúdú. Ẹ̀gbọ́n ṣe bẹ́ẹ̀ ni, ṣàgùntàn ò bí dúdú, ewúrẹ́ a máa bí dúdú, ewúrẹ́ a máa bí pupa, ewúrẹ́ a máa bí funfun, ìrìn àgùntàn a máa bí dúdú, ìrìn àgùntàn a máa bí pupa, ìrìn àgùntàn a máa bí funfun. Kódà bí n bá gbàgbé, ẹ̀yin tẹ́ ẹ bá ti lọ́jọ́ lórí díẹ̀, ọkùnrin àgbà òṣèré kan ó ti jọ́ lọ́hùn nípè ní ìsìn. Wọ́n ṣe sinimá kan nígbà náà lọ́hùn, wọ́n pe àkọlé ẹ̀ ní àgùntàn dúdú. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti lọ́jọ́ lórí ẹ ti rántí. Tí ó bá wá jẹ́ pé àgùntàn dúdú ṣó rọrùn kí wọ́n sọrú eléyìí, kò rọrùn. Kí ni Yorùbá ń wí láàrin yìí? Kí ni ohun táwa ń wí? Ohun tí Yorùbá ń sọ kọ́ là ń sọ yìí o. A ti yọ ohun tí wọ́n ń wí sọnù, a ti fi nǹkan míì rọ́pò rẹ̀. Ohun tí Yorùbá ń sọ láàrin yìí ni wípé ewúrẹ́ kúkúrú ò sọ pé òun ò ṣọmọ ìyá àgùntàn, àgùntàn ló ní yóò òun ò bí kúkúrú. Bẹ́ẹ̀ bá wò dáadáa nílẹ̀ Yorùbá, ewúrẹ́ wa kì í ga púpọ̀, wọ́n máa ń kúrú, ṣùgbọ́n àwọn àgùntàn wa máa ń ga ju ewúrẹ́ wa lọ. Ìyún nílẹ̀ Yorùbá mo wí o. Àwọn agbègbè kan bẹ lórílẹ̀‐èdè tá a wà yìí, bẹ́ẹ̀ kí n pé lẹ́bàá òkè ọya lọ́hùn, àwọn àgùntàn tí wọ́n á máa ga dáadáa, ewúrẹ́ wọn á máa ga dáadáa. Kódà ọ̀pọ̀lọpọ̀ ewúrẹ́ wọn gbà mí á máa ga ju àgùntàn lọ. Wọn á létí bùrìyà báyìí. Ẹ rí i pé kò papọ̀ mọ́ tiwa nílẹ̀ Yorùbá. Ewúrẹ́ tiwa máa kúrú, àgùntàn wa sì máa ga. Ìdí rẹ̀ tí wọ́n fi sọ wípé ewúrẹ́ kúkúrú ò sọ pé òun ò ṣọmọ ìyá àgùntàn, àgùntàn ló ní yóò òun ò bí kúkúrú. Mo rò pé ó ti ń yé wa bí mo ṣe ń wí yìí. Ẹ̀yin náà jájọ gbé yẹ̀wò, èwo ló bá a mu jù láàrin méjèèjì? Ewúrẹ́ dúdú ò sọ pé òun ò ṣọmọ ìyá àgùntàn, àgùntàn ló ní yóò òun ò bí dúdú. Àti ká sọ wípé ewúrẹ́ kúkúrú ò sọ pé òun ò ṣọmọ ìyá àgùntàn, àgùntàn ló ní yóò òun ò bí kúkúrú. Ẹ rí i pé ọ̀kan ṣe rẹ́gí jù kan lọ. Ẹ jẹ́ máa fòye gbé, ká máa pèrè wa sákìyèsí báwo ló ṣe yẹ kó rí. Bàbá rẹ̀ ń tó sọ lẹ́gbẹ̀ẹ́ wa kì í ṣèjà o, a ọ̀rà pèrè wa sákìyèsí ni ohun tẹ́ ẹ wíhùn. Ó má dà pé báyìí wọ́n ṣe ń sọ, ẹ̀já jọ gbé yẹ̀wò. Bóun náà bá ti rí pé bẹ́ẹ̀ ni, yóò dúpẹ́ lọ́wọ́ rẹ ni, kò ní bọ ọjà. Àyífìjà sọ, àyífìjà ṣe, pẹ̀lẹ́ la fi pàmùkùrù pẹ̀lẹ́. Ẹ jẹ́ máa pèrè wa sákìyèsí, kéde yìí má bàa parun láéláé. Ẹ wò ó, èyí táwa ń wí yìí kì í ṣe pé fún tiwa yìí nìkan o, nítorí àwọn ọ̀ràn míì tuntun bọ̀ lẹ́yìn wa, kí wọ́n lè rí wọn dé bá, kí wọ́n lè rí wọn jogún bá ní. Àtèmi àtẹ̀yin, àní rí wọn gbé sọnù bí ò ṣe bí ọmọ. Ẹniọlá ìṣọ̀lá Ikúlòpinẹ, ó tó di gbé ọ̀mí ọjọ́ rẹ̀. Ire o.